أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Bismillahirrahmanirrahim. Òtún sọ wípé ọ̀rọ̀ nípa ìpẹ̀tùsí Hudaybiya ni ó ṣì ń tẹ̀síwájú. Màá tẹ̀síwájú lórí eléyìí báyìí. Ní ààyè yìí, àwọn sàábé ṣe ètò ìṣọ́de. Ọ̀rọ̀ ń bẹ lórí eléyìí pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ń pa àwọn sàábé wọn láṣẹ láti ṣe ètò ìṣọ́de ní alẹ́. Wọ́n máa ṣe ìṣọ́de yìí ní gbogbo alẹ́. Àwọn mẹ́ta ni wọ́n ń pín ààyè yìí. Nínú wọn ni Hazrat Aus bin Khali, Abad bin Bashir àti Muhammad bin Maslama wà. Ní òru kan, Hazrat Muhammad bin Maslama ni wọ́n wà níbẹ̀ láti ṣe ìṣọ́de fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Báyìí wá ni àwọn ìkan Quraishi lábẹ́ Mikraz bin Hafs wọ́n fi àwọn 50 ránṣẹ́. Wọ́n sì fún wọn ní àṣẹ yìí pé kí wọ́n máa ṣe gbogbo ìgbìyànjú láti rọ kiri ká ibi tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam bóyá wọn yóò ní àǹfààní láti ṣe ikú pa ìkankan náà àwọn mùsùlùmí àbí kí wọ́n lè kó àrùn kankan bá wọn. Hazrat Muhammad bin Maslama gbá wọn mú. Wọ́n sì wọ́ wọn lọ síwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Mikraz sá lọ. Ó sì ta àwọn ènìyàn rẹ̀ lólobó èyí. Eléyìí tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam eléyìí tí a ti mẹ́nubà ní khutba tí ó kọjá lọ yí pé ẹni ẹ̀tàn ẹlẹ́tàn ni Mikraz jẹ́. Bákan náà ni ọ̀rọ̀ tún wà nípa bí àwọn mùsùlùmí kan bí wọ́n ṣe lọ sí ilẹ̀ Mẹ́kà. Wọ́n wọ ilẹ̀ Mẹ́kà lábẹ́ ìyọ̀ǹda òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Nínú wọn ni Qurs bin Jabir Fihri, Abdullah bin Suhail, Abdullah bin Udhafa Sami, Abu Rum bin Umar Abdari, Ayyash bin Abi Rabi'a, Hisham bin As, Abu Hatib bin Amr, Umar bin Wahab, Hatib bin Abi Balta àti Abdullah bin Umayya wà. Àwọn ènìyàn wọ ilẹ̀ Makkah lábẹ́ ààbò Hazrat Usman radiyallahu ta'ala anhu. Nínú àwọn ìgbà mìíràn wọ́n sọ pé wọ́n wọlé ní ìdákọ́ńkọ́. Oríṣiríṣi àwọn ìgbà báyìí ló wà. Nígbà tí àwọn Quraishi mọ̀ nípa àwọn mùsùlùmí yìí, wọ́n gbá wọn mú. Àwọn Quraishi gbá àwọn mùsùlùmí yìí mú. Wọ́n ti gba ìró nípa bí wọ́n ti mú àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọn tí Hazrat Muhammad bin Maslama gbá mú ní ìṣáájú. Ìgbà tí àwọn Quraishi mọ̀ yìí pé àwọn ènìyàn 50 wọn ti wà ní ìkápá àwọn mùsùlùmí báyìí ni wọ́n fi àwọn ikọ̀ ọmọ ogun mìíràn ránṣẹ́ láti lọ sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam àti àwọn sàábé wọn kí wọ́n sì ṣe àkọlù fún wọn. Wọ́n tẹ̀síwájú láti máa ta ọfà, bẹ́ẹ̀ ni wọ́n ń ju òkò. Ọwọ́ àwọn mùsùlùmí tẹ àwọn 12 nínú àwọn ọmọ ogun abọ̀rìṣà. Bẹ́ẹ̀ ni Hazrat Ibn Zunaym fi kú ṣẹ̀rí nínú àwọn mùsùlùmí. Àwọn Quraishi ta wọ́n lọ́fà, wọ́n ṣe ikú pa wọ́n. Lẹ́yìn náà, àwọn Quraishi tó fi ikọ̀ kan ránṣẹ́ sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Nínú wọn ni Suhail bin Amr wà. Kété tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam rí láti ọ̀kánkán, wọ́n sọ fún àwọn sàábé wípé àlámọ̀rí yín yóò di sahal, yóò di rọrùn látàrí Suhail. Ní àsìkò ọ̀hún, Suhail lọ sọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam.
báyìí ló wí pé a ò lọ́wọ́ nínú bí wọ́n ti mú sàábé yín Usman àti àwọn sàábé yòókù àti àwọn mìíràn tí wọ́n tún wá ń ṣe àkọlù fún yín. Kò sí kankan nínú wa tí ó lọ́wọ́ nínú eléyìí o. Ìgbà tí àwa náà mọ̀ nípa rẹ̀, ó bà wá lọ́kàn jẹ́. A ò mọ̀ nǹkan kan nípa rẹ̀ tẹ́lẹ̀. Àwọn oníkankí nínú wa ni wọ́n fa iṣẹ́ eléyìí. Torí náà, àwọn ènìyàn wa tí ọwọ́ yín ti tẹ̀, ẹ jọ̀wọ́ ẹ bá wa dáhùn padà. Wọ́n dáhùn wípé mi ò ní láéláé fi wọ́n sílẹ̀ títí tí ó fi di wípé ẹ̀yin náà ẹ fi àwọn ẹmẹ̀wà mi sílẹ̀. Báyìí gbogbo wọn sọ wípé ó dára, a ò fi wọ́n sílẹ̀. Lórí èyí, àwọn Qurayshi dá Hazrat Usman àti àwọn sàábé mẹ́wàá yòókù sílẹ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam náà sì fi àwọn ènìyàn wọn sílẹ̀ pẹ̀lú. Gẹ́gẹ́ bí a ṣe mẹ́nubà ní ìṣáájú nínú khutbah tí ó ti kọjá lọ náà tó ti mẹ́nubà tẹ́lẹ̀ nípa Hazrat Usman tí àwọn kèfèrí mú mọ́lẹ̀ ní ìṣáájú. Ìgbà tí ìró yìí sì dọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam gba májẹ̀mú kan lọ́dọ̀ àwọn sàábé tí ṣe bayat tá a mọ̀ sí bayat Ridwan. Nígbà tí ẹ̀la rẹ̀ lọ báyìí pé nígbà tí àwọn Qurayshi mọ bí májẹ̀mú yìí ṣe rí, ẹ̀rù bà wọ́n. Wọ́n ti mọ̀ yìí pé wọ́n ti dá májẹ̀mú báyìí. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ti gba májẹ̀mú lọ́dọ̀ àwọn mùsùlùmí. Báyìí ni àwọn olóyè nínú wọn bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó yé wọn yí pé n tó sunwọ̀n fún wa báyìí ni pé ká gbà fún ìpẹ̀tùsí. Èyí ni pé wọn yóò darí ní ọdún yìí, wọn yóò wá padà wá ní ọdún tó ń bọ̀. Wọn yóò lè lo ọjọ́ mẹ́ta ní Mẹ́kà. Ṣùgbọ́n yàtọ̀ sí àwọn ohun ìjà tí onírìn àjò máa mú dání nígbà tí ó bá ń ṣe ìrìn àjò, ìyẹn idà tí ó wà nínú apó àti ọrùn, kò ní sí nǹkan mìíràn mọ́. Báyìí ni àwọn Qurayshi tó fi Suhail bin Amr ránṣẹ́ lẹ́lẹ́kejì fún àlámọ̀rí yìí. Báyìí Mikraz bin Hafs àti Huwaiti bin Abdul Uzza náà wà pẹ̀lú rẹ̀. Àwọn ènìyàn lọ síwájú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam láti pèpè fún wípé kí wọ́n darí ní ọdún yìí láì wulẹ̀ ṣe umra, káwọn Lárúbáwá má bàa sọ wípé wọ́n fi agbára káká wọ inú Mẹ́kà láì jẹ́ wípé wọ́n wọlé pẹ̀lú ìyọ̀ǹda àwọn Qurayshi. Ọdún tí ó ń bọ̀ ẹ wá darí láti wá ṣe umra. Báyìí ìgbà tí Suhail dé, kété tí òjíṣẹ́ náà sallam fojú gan ni rẹ̀ láti ọ̀kan kan ni wọ́n ti ń sọ wípé bí a ti fi ẹni yìí ránṣẹ́ lẹ́lẹ́kejì, ó túmọ̀ sí pé àwọn Qurayshi ti gbàfà fún ìpẹ̀tùsí. Nípa májẹ̀mú tí ó wáyé ní ilẹ̀ Hudaybiyah yìí, Hazrat Mirza Bashir Ahmad Sahib kọ báyìí wípé ìgbà tí Suhail bin Amr déwájú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, kété tí wọ́n rí ni wọ́n sọ wípé Suhail ló ń bọ̀ yìí. Ní báyìí, bólúwa bá fẹ́, àlámọ̀rí yóò di rọrùn, yóò di sahal, yóò di rọrùn. Ní ṣókí, nígbà tí Suhail dé, àtìgbà wọn ló ti bẹ̀rẹ̀ sí ní sọ fún òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wípé ní báyìí ẹ jẹ́ á fi gbogbo atótónu sílẹ̀. A ṣe tán láti gbàfà fún ìpẹ̀tùsí. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wípé àwa náà ṣe tán. Lórí èyí, wọ́n pe olùkọ̀wé wọn, ìyẹn Hazrat Ali. Ìgbà tí wọ́n sì jọ jíròrò lórí nǹkan tí yóò jẹ́ àwọn gbèdéke tẹ́lẹ̀, wọ́n kàn ní láti kọ wọ́n ní ẹ̀kúnrẹ́rẹ́ ní báyìí. Báyìí ló jẹ́ pé kété tí olùkọ̀wé yìí dé, ó ní òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ fún wọn, ìyẹn Hazrat Ali, pé ní báyìí máa kọ, ó yá kó bẹ̀rẹ̀ pẹ̀lú bismillahir rahmanir rahim. Suhail kúkú ti gbàfà fún ìpẹ̀tùsí, ṣùgbọ́n láti lè bá dáàbò bo ẹ̀tọ́ àwọn Qurayshi àti láti ṣe àpọ́nlé iyì àwọn Qurayshi, ó faraya, ó sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ yìí pé ibo ni ọ̀rọ̀ Rahman yìí ti wá, àwo ò mọ̀. Bí a ti ń kọ́ nílẹ̀ Lárúbáwá láti ìgbà ìwáṣẹ̀, ẹni kí ẹ ṣe kọ́, èyí ni pé bismika Allahumma. Dípò bismillahir rahmanir rahim, ẹ kọ bismika Allahumma. Lọ́nà kejì ẹ̀wẹ̀, iyì ìran àti ẹ̀sìn mú àwọn mùsùlùmí náà. Àwọn náà faraya lẹ́sẹ̀kẹsẹ̀ gẹ́gẹ́ bí ó ti pèpè fún ìyípadà yìí. Àwọn náà wí pé ó tí o, bismillahir rahmanir rahim ní a ò kọ. Ṣùgbọ́n gbólóhùn òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ń pa àwọn mùsùlùmí lẹ́nu mọ́ nígbà tí wọ́n sọ wípé eléyìí ò ní ṣòro, kò ní láìfi nínú.
bí Suhail ṣe sọ náà ni ẹ ṣe kọ. Lára báyìí wọ́n kọ gbólóhùn bísmíkà Allahumma. Lẹ́yìn èyí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wípé ó yá kọ èyí ni májẹ̀mú tí Muhammad Rasulullah Muhammad òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam dá. Suhail tún kọ̀ ó sọ wípé a ò ní jẹ́ kí ẹ kọ ọ̀rọ̀ Rasulullah yìí ìbá ṣe wípé àgbà yìí pé òjíṣẹ́ Ọlọ́run ọba ni ẹ jẹ́ gbogbo àríyànjiyàn yìí yóò ti dópin a ò sì ní ẹ̀tọ́ kankan láti dá yín dúró àbí láti ṣe fàǹfà. Fún ìdí èyí gẹ́gẹ́ bó ti wà nínú ìlànà wa òun náà ni ẹ kàn kọ Muhammad ọmọ Abdullah ni ó ṣe májẹ̀mú yìí. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wípé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ òjíṣẹ́ Ọlọ́run ọba ni mo jẹ́. Ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé Muhammad ọmọ Abdullah náà sì tún ni mí fún ìdí èyí ẹ tún bá wọn kọ́ bẹ́ẹ̀ ẹ kọ́ wípé Muhammad ọmọ Abdullah ni ó dá májẹ̀mú yìí. Ṣùgbọ́n ní àsìkò yìí olùkọ̀wé wọn Hadrat Ali ti kọ Muhammad Rasulullah. Ní àsìkò ọ̀hún òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ fún Hadrat Ali pé kí wọ́n pa Muhammad Rasulullah rẹ̀ kí wọ́n sì kọ Muhammad bin Abdullah síbẹ̀. Ṣùgbọ́n àsìkò ìtara ńlá ni eléyìí jẹ́. Ìtara yìí mú Hadrat Ali wọ́n sọ wípé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba mi ò lè láéláé pa Rasulullah rẹ̀ níbi orúkọ yín. Nígbà tí wọ́n rí ipò tí wọ́n wà yìí wọ́n sọ wípé ó dára bí ò bá lè parẹ́ fún mi èmi fúnra mi máa fọ́ ara mi parẹ́. Báyìí wọ́n gba nǹkan tí wọ́n fi ń kọ iṣẹ́ lásìkò ọ̀hún wọ́n gba tákàdá wọ́n sì fọwọ́ ara wọn yọ Rasulullah kúrò níbẹ̀ wọ́n wá kọ Ibn Abdullah síbẹ̀. Hadrat Mirza Bashir Ahmad Sahib yànnàná eléyìí nínú ìwé wọn báyìí pé lẹ́yìn èyí wọ́n wípé kí wọ́n kọ eléyìí ní májẹ̀mú wípé àwọn ará Mẹ́kà ò ní dá wa dúró wọn ò ní dí wa lọ́nà láti ṣe tàwáfù ilé Olúwa. Suhail sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ wípé afọlọ́run bá búra eléyìí ò ní wáyé lọ́dún yìí kò ní ṣeéṣe lọ́dún yìí nítorí pé àwọn Lárúbáwá ń bọ̀ àfọwọ́rẹ́ wa nímú bẹ́ẹ̀ ni ẹ lè wá ní ọdún tó ń bọ̀ láti wá ṣe tàwáfù. Wọ́n sọ wípé ó dára ẹ kọ́ báyìí. Lẹ́yìn náà Suhail sọ wípé gbèdéke tí ó tún wà ní wípé ẹnikẹ́ni nínú àwọn ará Mẹ́kà ò lè lọ darapọ̀ mọ́ àwọn mùsùlùmí ìbáà jẹ́ mùsùlùmí. Bí ẹnikẹ́ni bá lọ sí ọ̀dọ̀ àwọn mùsùlùmí báyìí wọn yóò dá padà. Àwọn sàábé fariwo ta lórí èyí pé subhanallah báwo ni yóò ṣe ṣe ènìyàn di mùsùlùmí wá bá wa á tún wá dá padà. Ní ṣókí eléyìí ni májẹ̀mú tí wọ́n ń kọ lọ́wọ́ lásìkò ọ̀hún ni Hadrat Abu Jandal bin Suhail dé lójijì. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ń bẹ ní ẹsẹ̀ wọn. Wọ́n ti gba àwọn ọwọ́lẹ̀ ẹ̀yìn Mẹ́kà jáde wọ́n sì jọ̀wọ́ ara wọn níwájú àwọn mùsùlùmí. Ọmọ Suhail tó wà nídìí májẹ̀mú lọ́jọ́ náà ni wọ́n jẹ́. Àwọn ti di mùsùlùmí tí wọ́n. Bàbá wọn Suhail ó ti dè wọ́n mọ́lẹ̀ nínú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wọ́n yìí ti bọ́ lọ́wọ́ ìdè yìí. Wọ́n gba ọ̀nà yìí wọ́n fi àwọn ọ̀nà tààrà sílẹ̀ wọ́n gba àwọn orí òkè láti dé ilẹ̀ Hudaybiyah. Àwọn mùsùlùmí tí ń kí wọn káàbọ̀ wọ́n ń kí wọn kú oríire. Ìgbà tí Suhail bàbá Hadrat Abu Jandal rí wọn wọ́n dìde takò wọ́n fi igi ẹlẹ́gùn lù wọ́n sì fà wọ́n láṣọ lọ́rùn. Wọ́n sọ wípé ìrẹ́ Muhammad sallallahu alayhi wa sallam eléyìí ni àlámọ̀rí àkọ́kọ́ tí mo bá yín dá májẹ̀mú lé lórí. Fún ìdí èyí ẹ ní láti dá padà fún mi. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wípé a ò tí ì parí májẹ̀mú. Suhail sọ wípé mo fi Ọlọ́run bá ṣẹ̀rí bó bá rí bẹ́ẹ̀ mi ò ní bá yín dá májẹ̀mú kankan mọ́. Báyìí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wípé ò bá sì jọ̀wọ́ rẹ̀ fún mi. Ó sọ wípé kò sọ́nà kankan mi ò ní fi sílẹ̀. Wọ́n sọ wípé rárá o wà ní láti fi sílẹ̀ fún mi. Suhail sọ wípé ó tí o mi ò ní láéláé fi sílẹ̀. Mikris bin Hafs àti Uwaitil bin Abdul Uzza tí wọ́n pẹ̀lú rẹ̀ wọ́n sọ wípé a fi sílẹ̀ fún yín a ti fi sílẹ̀ fún yín. Àwọn méjèèjì gba Hadrat Abu Jandal mú wọ́n sì tì wọ́n wọ inú àgọ́ kan wọ́n fún un ní yọ̀ǹda ṣùgbọ́n bàbá wọn Suhail kọ̀ jálẹ̀. Hadrat Abu Jandal sọ wípé ẹ̀yin kọ́ mùsùlùmí ǹjẹ́ ẹ ò tún dá mi padà sọ́dọ̀ àwọn abọ̀rìṣà yìí níbí tó ti bó ti jẹ́ pé ipò mùsùlùmí ni mo dé ibi báyìí.
ẹ ò rí irú àwọn mùsíbà tí mò ń kó níbi tí mo wà, níṣe ni wọ́n ń fi ara ni mí, wọ́n fìyà tó le koko jẹ mí. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ń gbóhùn lókè láti bá wọn sọ̀rọ̀ yìí pé ìrẹ́ Abu Jandal, ṣe sùúrù kó o sì nírètí ẹ̀san láì ní tàbí ṣùgbọ́n Ọlọ́run bá ń bọ̀ wá ṣe ìrọ̀rùn fún ìwọ àti àwọn ẹmẹ̀wà rẹ, yóò sì ṣí ọ̀nà fún yín. A ti ṣe májẹ̀mú ìpẹ̀tù sí báyìí, wọ́n ì sì gba májẹ̀mú lọ́dọ̀ wa, àìsí ìṣe ẹlẹ́tàn. Ní ààyè yìí, ìṣẹ̀lẹ̀ bí Hazrat Umar náà ṣe fi ìtara hàn náà yọ. Àkọsílẹ̀ wà yìí pé àwọn mùsùlùmí ò nífẹ̀ẹ́ sí àwọn gbèdéke tó wà níbẹ̀, ó sì ń ta wọ́n lára. Suhail kọ̀ jálẹ̀ láti gba gbèdéke mìíràn fún ìpẹ̀tùsí. Ìgbà tí wọ́n parí gbèdéke tó kù kí wọ́n kọ sílẹ̀, Umar bin Khattab lọ sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Wọ́n sọ wípé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba, ǹjẹ́ orí òdodo kọ́ la wà níbí tó jẹ́ pé àwọn kèfèrí yìí orí irọ́ ni wọ́n wà? Wọ́n dáhùn pé èṣe tí ò rí bẹ́ẹ̀. Wọ́n dáhùn pé ǹjẹ́ àwọn tí wọ́n bá kú nínú wa, àlùjánnà kọ́ ni wọn yóò wọ̀ títí wọn yóò sì wọ Jánnà tí ò rí bẹ́ẹ̀. Báyìí Hazrat Umar sọ wípé àwọn ìpẹ̀tùsí tí ó wáyé ní ilẹ̀ Hudaybiyah yìí, èṣe tí a wá ń gba ẹ̀tẹ́ mọ́ra? Ǹjẹ́ a wà darí láti bíbà yìí láì jẹ́ wípé Ọlọ́run bá pinnu láàrin wa àti wọn? A ò ní bá wọn jà, a ó sì lọ láì gba ẹ̀tọ́ wa. Òjíṣẹ́ Ọlọ́run bá sallallahu alaihi wasallam sọ wípé ẹrú sìn Ọlọ́run bá ni mo jẹ́, òjíṣẹ́ rẹ̀ sì ni mí pẹ̀lú. Torí náà mi ò kí ń ṣàìgbọràn sí i, bẹ́ẹ̀ sì ni mi ò kí ń gbọ́nrí sí i, ó sì ń bọ̀ wá tì mí lẹ́yìn. Báyìí Umar bin Khattab sọ wípé ǹjẹ́ ò sọ fún wa wípé a ó dé ilé Olúwa bí, a ó sì ṣe tàwáàfù ilé Olúwa bí? Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam dáhùn pé èéṣe bẹ́ẹ̀ lórí, ṣùgbọ́n ṣé mo sọ fún yín pé ọdún yìí ni yóò wáyé bí? Hazrat Umar dáhùn pé ó tì o. Báyìí wọ́n dáhùn pé láìní tàbí ṣùgbọ́n ẹ ó wá sí ilé Olúwa, ẹ ó sì ṣe tàwáàfù rẹ̀. Lẹ́yìn náà, pẹ̀lú ìbínú yìí ni Hazrat Umar bá lọ sí ọ̀dọ̀ Hazrat Abubakar. Wọn ò ṣe sùúrù lé. Wọ́n sọ wípé ìrẹ́ Abubakar, ǹjẹ́ òjíṣẹ́ Ọlọ́run bá ò sí lójú ọ̀nà òdodo níbí? Hazrat Abubakar dáhùn pé àgbẹ̀dọ̀. Hazrat Umar wípé ǹjẹ́ orí òdodo kọ́ làwa wà táwọn wà lórí irọ́ bí? Ṣé kìí ṣe pé ẹni bá papòdà nínú wa àlùjánnà ni yóò lọ, ẹni bá sì papòdà nínú tiwọn ọ̀run àpáàdì ní ibùgbé rẹ̀? Hazrat Abubakar dáhùn pé èéṣe tí ò rí bẹ́ẹ̀? Hazrat Umar wá wípé èéṣe tí a wá ń gba gbogbo ẹ̀tẹ́ yìí lórí ẹ̀sìn wa tí a wà darí láì jẹ́ pé Ọlọ́run bá pinnu láàrin wa àti wọn? Hazrat Abubakar náà wá dáhùn báyìí pé òjíṣẹ́ Ọlọ́run bá ní í ṣe, bẹ́ẹ̀ sì ni kò ní kọ ọ̀rọ̀ Olúwa rẹ̀, kò sì ní gbọ́n rí. Ọlọ́run bá sì ń bọ̀ wá ṣe àtìlẹ́yìn fún òjíṣẹ́ rẹ̀. Fún ìdí èyí, wọ́n sọ fún Hazrat Umar wípé ó dáa bó bá rí bẹ́ẹ̀, wà ní láti dúró ṣinṣin pẹ̀lú ìtẹríba fún òjíṣẹ́ Ọlọ́run ọba títí di àsìkò ẹ̀mí rẹ̀ ìgbẹ̀yìn. Mo fi Ọlọ́run bá ṣẹ̀rí, orí òdodo ni wọ́n wà. Nínú ẹgbàá mìíràn sọ wípé òjíṣẹ́ Ọlọ́run ọba lódodo ni wọ́n jẹ́. Mo dáhùn wípé láì ní tàbí ṣùgbọ́n òjíṣẹ́ Ọlọ́run bá ní Muhammad sallallahu alaihi wasallam jẹ́. Wọ́n á dáhùn wípé ǹjẹ́ Muhammad sallallahu alaihi wasallam sọ fún wa wípé a ó wá sí ilé Olúwa láìpẹ́ yìí, a ó sì ṣe tàwáàfù rẹ̀ níbí? Hazrat Abubakar dáhùn pé èéṣe tí ò rí bẹ́ẹ̀? Ṣùgbọ́n ǹjẹ́ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé ọdún yìí ni ẹ ó ṣe tàwáàfù ọ̀hún bí? Hazrat Umar dáhùn pé kò rí bẹ́ẹ̀ o. Hazrat Abubakar wípé dájúdájú ẹ ó dé ilé Olúwa, ẹ ó sì ṣe tàwáàfù níbẹ̀. Ní ṣókí, àwọn gbèdéke yìí ta Hazrat Umar lára lọ́pọ̀lọpọ̀. Nínú ẹ̀là Bukhari ó lọ báyìí pé Hazrat Umar wípé mo fi Ọlọ́run bá ṣẹ̀rí láti ìgbà tí mo ti gba Islam, mi ò ní ròyìnròyìn rí àyàfi ọjọ́ Hudaybiyah tí mo sì ń fèsì fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Èyí ni wípé mi ò kí ń sọ̀rọ̀ níwájú wọn tẹ́lẹ̀, ṣùgbọ́n mo sọ̀rọ̀ níwájú wọn lọ́jọ́ yìí. Hazrat Abu Ubaidah bin Jarrah sọ wípé ìrẹ́ Ibn Khattab, èéṣe tí ò tẹ́tí gbọ́rọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam nígbà tí wọ́n sọ̀rọ̀? Ó bá tọrọ ààbò kúrò lọ́dọ̀ shaitan, kò sì ṣe àtúnṣe ìwòye rẹ̀. Hazrat Umar sọ wípé mo bẹ̀rẹ̀ sí ní tọrọ ààbò lọ́tọ̀dọ̀ Ọlọ́run ọba. Ojú ò tì mí tó báyìí rí. Báyìí mo tẹ̀síwájú láti máa ṣe iṣẹ́ rere láti rí pé bóyá màá rí àforíjìn lórí ìrọsẹ̀ tí mo ní ìpilẹ̀ṣẹ̀. Mo tẹ̀síwájú láti máa ṣe ìjùsílẹ̀, mò ń gbààwẹ̀, mo sì tún dá ẹrú sílẹ̀ lórí ìrọsẹ̀ tí mo ní ọjọ́ Hudaybiyah yìí, títí tí mo ṣe bẹ̀rẹ̀ sí ní nírètí pé ó jọ wípé Olúwa ti foríjì mí báyìí.
Hadrat Muslim Maud radiyallahu ta'ala anhu náà yànnàná ìṣẹ̀lẹ̀ yìí báyìí wípé ní ọjọ́ kan òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ fún àwọn sàábé wípé ọ̀pọ̀lọpọ̀ àṣẹ ni mo ti fún yín, ṣùgbọ́n kódà nínú àwọn tí wọ́n ní ìtẹríba jù tí wọ́n ní ìgbẹ́kẹ̀lé jù nínú yín, mo ti rí wọn tí wọ́n ní ìfàsẹ́yìn rí, ṣùgbọ́n mi ò rí nínú Abubakar rí. Wọ́n ń gbóríyìn fún Hazrat Abubakar nínú àkìjẹ wọn wípé wọn ò fìgbà kankan kọ̀ ọ̀rọ̀ mi yálà wọ́n nífẹ̀ẹ́ sí àbí wọn ò nífẹ̀ẹ́ sí. Hazrat Muslim Maud sọ wípé ẹ̀yin náà wòye nígbà ìṣẹ̀lẹ̀ ìpẹ̀tùsí Hudaybiyah, ènìyàn bíi Hazrat Umar radiyallahu ta'ala anhu gan wà nínú ìpayín keke. Nínú ìpayín keke yìí ni wọ́n lọ síwájú Hazrat Abubakar radiyallahu ta'ala anhu tí wọ́n sọ wípé ǹjẹ́ Olúwa ti bá dá májẹ̀mú wípé a ó ṣe umra bí? Wọ́n dà wípé bẹ́ẹ̀ ni, májẹ̀mú Ọlọ́run ọba ń bẹ nílẹ̀ fún wa. Wọ́n dà wípé ǹjẹ́ Olúwa ti bá dá májẹ̀mú wípé òun yóò tì wá lẹ́yìn níbí? Hazrat Abubakar dáhùn wípé bẹ́ẹ̀ ni, òdodo ni. Lẹ́yìn náà wọ́n wípé ǹjẹ́ a ti wá ṣe umra báyìí bí? Hazrat Abubakar dáhùn wípé ìrẹ́ Umar, ìgbà wo ni Olúwa sọ wípé ọdún yìí ni a ó ṣe umra? Hazrat Umar wípé ó dára, ǹjẹ́ a borí a sì rí àránṣe bí? Hazrat Abubakar dáhùn wípé Ọlọ́run ọba àti òjíṣẹ́ rẹ̀ mọ ìtumọ̀ ìborí àti àtìlẹ́yìn jù wá lọ. Ṣùgbọ́n àwọn ìdáhùn yóò tẹ́ Hazrat Umar lọ́rùn. Inú ìpayín keke yìí ni wọ́n lọ síwájú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Wọ́n sọ wípé eré òjíṣẹ́ Ọlọ́run ọba, ǹjẹ́ Ọlọ́run ọba ò ti bá dá májẹ̀mú pé ó ṣe tàwáàfù ilé Olúwa ní Mákà níbí? Wọ́n dá wípé bẹ́ẹ̀ ni. Wọ́n wípé ǹjẹ́ a kì í ṣe jàmá Ọlọ́run ọba níbí? Ṣé májẹ̀mú àtìlẹ́yìn àti ìborí látọ̀dọ̀ Ọlọ́run ọba ò sí ní fún wa bí? Wọ́n sọ wípé bẹ́ẹ̀ ni wọ́n ń bẹ. Wọ́n wípé Hazrat Umar wá wípé eré òjíṣẹ́ Ọlọ́run ọba, ǹjẹ́ a ti wá ṣe umra lọ́dún yìí bí? Wọ́n dà wípé ìgbà wo ni Olúwa sọ wípé ọdún yìí la ṣe umra? Èmi ni mo níwòye wípé ọdún yìí ni a ṣe umra ọ̀hún. Olúwa fún wa ní gbèdéke àsìkò. Wọ́n wá wípé kí wá ní ìtumọ̀ ìborí àti àtìlẹ́yìn? Èyí ni ìbéèrè Hazrat Umar. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé láì ní tàbí ṣùgbọ́n àtìlẹ́yìn Ọlọ́run bá yóò dé, májẹ̀mú tí ó sì dá yóò ṣeré àmúṣẹ. Ó wá dàbí pé ìdáhùn tí Hazrat Abubakar radiyallahu ta'ala anhu fún wọn gẹ́lẹ́ náà ni òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fún wọn. Oríṣiríṣi àwọn ẹgbàá ni ó ń bẹ nípa eléyìí lórí bí wọ́n ṣe lọ sọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam àti Hazrat Abubakar láti fi ìtara wọn hàn. Ètò rẹ̀ ṣe ó póríṣiríṣi gẹ́gẹ́ bí a ti rí, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ yìí ohun kankan náà ló wà nínú wọn, wípé ìkan wá ṣáájú ìkejì ò mú yàtọ̀ wá nínú òdodo rẹ̀. Nípa àkọsílẹ̀ májẹ̀mú Hudaybiyah yìí, Hazrat Mirza Bashir Ahmad Sahib kọ nínú Siratu Khatamun Nabiyyin wípé lẹ́yìn gbogbo atótónu àti ìfàǹfà, májẹ̀mú yìí dé òpin. Nínú gbogbo àlámọ̀rí ló sì fẹ́ jẹ́ wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fi ẹ̀tọ́ wọn sílẹ̀ láti gba gbèdéke látọ̀dọ̀ àwọn Quraishi. Wọ́n sì dìde pẹ̀lú gbogbo nǹkan tí yóò bá gbà fún wọn láti ṣe àbẹ̀wò sí ilé Olúwa. Wọn yóò sì ṣe àpọ́nlé àti ààbò ilẹ̀ Háràmí. Àwọn gbèdéke tó wà nílẹ̀ lọ báyìí. Ìkíní ni pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam àti àwọn ẹ̀mẹ̀wá wọn yóò darí ní ọdún yìí. Ọdún tó ń bọ̀ wọn yóò wá sí ilẹ̀ Mákà láti wá ṣe àwọn ètò umra, ṣùgbọ́n yàtọ̀ sí idà tó ń bẹ nínú apó, wọn ò ní mú ohun ìjà kankan dání. Bẹ́ẹ̀ sì ni wọn ò nílò ju ọjọ́ mẹ́ta lọ ní ilẹ̀ Mákà. Ìkẹta ni pé bí arákùnrin kankan nínú àwọn ará Mákà bá lọ sí ilẹ̀ Medina, ìbá àti di mùsùlùmí, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ò ní fún ní ààbò nílẹ̀ Medina, wọn yóò dá padà. Báyìí ni ọ̀rọ̀ ọ̀hún lọ nínú Bukhari pé la ya'tika minna rajulun wa in kana ala dinika illa radadtahu ilayna. Èyí ni pé bí arákùnrin kankan nù wá bá wá sí ọ̀dọ̀ rẹ, wàá dá padà. Ṣùgbọ́n bí mùsùlùmí kan bá fi Medina sílẹ̀ tí ó wá sí Mákà, a ò ní dá padà. Wọ́n fi gbèdéke yìí sílẹ̀ kó lè bá jẹ́ pé bí mùsùlùmí kan bá lọ sí bára Mẹ́kà bá lọ sí Medina, wọn yóò dá padà. Ṣùgbọ́n bí ará Medina bá lọ sí Mẹ́kà tọwọ́ tẹ̀, wọn ò ní dá padà. Ó wà nínú ẹgbàá mìíràn yìí pé bí ẹnikẹ́ni nílẹ̀ Mẹ́kà bí ó bá lọ sí Medina láì gba àṣẹ olùṣọ́ rẹ̀, wọn yóò dá padà. Gbèdéke kẹrin ni pé ìran yòówù nínú àwọn ilẹ̀ Lárúbáwá
tí ó bá fẹ́ jẹ́ ẹ̀mẹ̀wà àwọn ará Medina ó lè jẹ, èyí tó bá sì fẹ́ jẹ́ tàwọn ará Mẹ́kà yóò jẹ. Ìkarùn-ún ni wípé májẹ̀mú ìpẹ̀tùsí yìí yóò wà fún ọjọ́ 10, wọn yóò sì dópin ogun láàrin Kùrẹ́ṣì àti àwọn mùsùlùmí. Nípa àwọn tí wọ́n jẹ́rìí buwọ́lu ìpẹ̀tùsí Hudaybiya, ọ̀rọ̀ lọ báyìí pé ẹ̀dà méjì ní àkọsílẹ̀ yìí. Àwọn ènìyàn tí ó ń jẹ́ èèkàn alápọ̀nlé wọ́n buwọ́lu àwọn májẹ̀mú ọ̀hún. Látọ̀dọ̀ àwọn mùsùlùmí, àwọn tí wọ́n buwọ́lu ni Hazrat Abubakar, Hazrat Umar, Hazrat Uthman tí wọ́n ti darí láti Mecca ní àsìkò ọ̀hún, Hazrat Abdurrahman bin Auf, Saad bin Abi Waqqas àti Abu Ubaida. Ìgbà tí wọ́n parí àwọn májẹ̀mú, Suhail bin Amr mú ẹ̀dà májẹ̀mú kan lọ sí ilẹ̀ Mecca, ẹ̀dà kejì sì ń bẹ lọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. ọ̀rọ̀ tó ń bẹ lórí ìpayín keke tí ó bo àwọn sàábé, gẹ́gẹ́ bí a ti mẹ́nubà ní ìṣáájú pé ìgbà tí wọ́n parí àwọn májẹ̀mú ọ̀hún tán tí wọ́n buwọ́lù tán, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ fún àwọn sàábé wọn wípé ní báyìí ẹ gbéra dìde kí ẹ dúnbò àwọn ràkúnmí yín kí ẹ sì fa irun yín. Ṣùgbọ́n èèyàn kan ṣoṣo nínú wọn báyìí ò gbéra dìde títí tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ṣe sọ gbólóhùn yìí ní ẹ̀mẹ́ta. Hazrat Mirza Bashir Ahmad Sahib yànnàná rẹ̀ báyìí pé ìgbà tí Suhail darí tán, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ fún àwọn sàábé wípé ní báyìí ẹ gbéra dìde, ẹ dúnbò àwọn ẹran yín níbí báyìí kí ẹ sì fa irun yín náà pẹ̀lú. Lẹ́yìn ìgbà tí wọ́n bá dúnbò ẹran tán, òun ni wọ́n á máa fa irun tàbí kí wọ́n gé kù. Nígbà náà kẹ́ bẹ̀rẹ̀ sí ní gbáradì láti darí. Ṣùgbọ́n látàrí ohun tó jọ ẹ̀tẹ́ lójú ògiri báyìí níwájú àwọn sàábé, wọ́n ti ní ìjákulẹ̀. Ó wá dàbí ẹni pé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ti kó wa wá sí ibí báyìí lórí àlá kan tí Olúwa ti fi hàn wá pé a ó ṣe bàyátì ilé Olúwa. Fún ìdí èyí, ó bà àwọn sàábé lọ́kàn jẹ́ lọ́pọ̀lọpọ̀. Ó wá dàbí ìgbà tí wọn ò tiẹ̀ lẹ́mìí mọ́ ní àsìkò ọ̀hún níbi tí wọ́n jókòó sí. Wọ́n kú nígbàgbọ́ tí ó pegedé nínú òjíṣẹ́ Ọlọ́run ọba. Ìgbàgbọ́ wọn pé nínú òjíṣẹ́ Ọlọ́run ọba, wọ́n sì ní àmọ̀dájú nípa májẹ̀mú rẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bó ti wà nínú àdámọ́ ọmọnìyàn, ni eléyìí jẹ́ pé ọkàn wọn bàjẹ́ lọ́pọ̀lọpọ̀ látàrí nǹkan tí ó wáyé. Eléyìí ni nǹkan tí ó fojú hàn. Fún ìdí èyí, nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam bá wọn sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ wípé kí wọ́n dúnbò àwọn ẹran wọn níbẹ̀, wípé a ò ríbi wọ Mákà, a ò ríbi ṣe tawaf níbí báyìí náà, ẹ dúnbò àwọn ẹran yín kí ẹ sì darí láti ibí báyìí. Sàábé kankan ò gbéra, ìkankan nínú wọn ò tiẹ̀ mì ní ààyè tó wà. Oníkálukú wọn kàn jókòó sí ibi tí wọ́n wà lọ́jọ́ yìí. Eléyìí kì í ṣe pé bóyá wọ́n jẹ́ ẹni tí ó ṣàìgbọràn sí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, na'udhu billah, torí pé lórílẹ̀ ayé kò sí ẹnikẹ́ni tí ó ní ìtẹríba bíi tiwọn. Fún ìdí èyí, àìgbéra dìde wọn lásìkò ọ̀hún kì í ṣe pé wọ́n fi ṣàìgbọràn àbí wọ́n ṣe sùnmọ̀mí. Ṣùgbọ́n ohun tó wà níbẹ̀ ni pé inú wọn wà nínú ipò ìdíbàjẹ́ débi pé ó dàbí ìgbà tán ti kú sára, tó jẹ́ pé wọ́n ń gbọ́rọ̀ ṣùgbọ́n dàbí ìgbà tí wọn ò gbọ́rọ̀, wọ́n ń ríran ṣùgbọ́n dàbí ìgbà tí ojú wọn ò rí nǹkan kan. Òjíṣẹ́ lásà sálàm tún fún wọn ní àṣẹ lẹ́lẹ́kejì àti ìkẹta, ṣùgbọ́n sàábé kankan ò tiẹ̀ wulẹ̀ gbéra dìde. Eléyìí wọ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam lẹ́mìí lọ́pọ̀lọpọ̀ wípé ẹnikẹ́ni nínú wọn ò dìde láti pé májẹ̀mú, láti pé àṣẹ wọn. Báyìí wọ́n wọ inú àgọ́ wọn. Nínú àgọ́ ó ní aya mímọ́ òjíṣẹ́ ńlá sallam tí í ṣe Hazrat Salama wà. Wọ́n sì jẹ́ ẹni tí òye rẹ̀ pé òun ti rí ohun gbogbo tó ń lọ. Ó sì ti rí ọ̀gá wọn ọ̀wọ́n, ọkọ wọn ọ̀wọ́n nínú ìbànújẹ́ ọkàn. Nígbà yìí, ó béèrè fún nǹkan tí ó fa eléyìí. Báyìí ó wá dáhùn pẹ̀lú ìfẹ́, ó dáhùn tìfẹ́tìfẹ́ wípé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam, ẹ má ṣe yọnu pẹ̀lú ojú Ọlọ́run ọba. Àwọn sàábé yín wọ̀nyí ṣe aláìgbọràn, ṣùgbọ́n ipò májẹ̀mú tó wà nílẹ̀ òun ni ó bà wọ́n lọ́kàn jẹ́. Ìwòye mi ni pé ẹ má ṣe bá wọn sọ nǹkan kan báyìí. Ẹ̀yin ẹ kàn lọ ní ìdákẹ́jẹ́jẹ́ kí ẹ lọ dúnbò àwọn ẹran ìjùsílẹ̀ yín kí ẹ sì fa irun yín. Ẹ ó rí bí àwọn sàábé yín bí wọn yóò ṣe gbéra dìde fúnra wọn tí wọn yóò sì tẹ̀lé ìlànà yín.
òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam nífẹ̀ẹ́ ìwòye yìí. Báyìí wọ́n jáde láì sọ gbólóhùn kankan. Wọ́n lọ dúnbú ẹran ìjùsílẹ̀ wọn, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fá irun orí wọn. Ìgbà tí àwọn sàbí tí wọ́n rí ìran yìí, ó dà gẹ́gẹ́ bí ìgbà tí ariwo bá ta ẹni tí ó ti sùn jí lójijì ni. Níṣe ni wọ́n ta gìrì, wọ́n sì ń sá kìjekìje. Wọ́n bẹ̀rẹ̀ sí ní dúnbú àwọn ẹran wọn, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní bára wọn fá irun. Ṣùgbọ́n ìbànújẹ́ ọkàn ti sọ wọ́n ní ipò tó jẹ́ wípé àwọn ẹlẹ́gbà wọ́n yànnàná rẹ̀ wípé bí ìgbésí ayé wọn ṣe rí nígbà náà, ẹ̀rù ń bà ní wípé kó má jẹ́ wípé bí wọ́n ṣe ń ṣe bí àwọn mùsùlùmí ṣe ń fá irun ọmọlàkejì wọn, kó má lọ dúnbú ara wọn gan pẹ̀lú. Ní ṣókí, ọ̀rọ̀ ìyànjú Hazrat Salama ni ó rí àmúṣẹ, ni ó ṣiṣẹ́. Ibi tí ọ̀rọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tí kò ti ṣiṣẹ́ ní àsìkò ráńpẹ́, ìṣe wọn ọ̀hún ni ó ta àwọn ènìyàn ọ̀hún jí. Eléyìí náà jẹ́ ìtọ́ka láti inú Siratu Khatamun Nabiyyin. Ìgbà tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam bù ṣe pẹ̀lú dídúnbú àwọn ẹran ìjùsílẹ̀ tiwọn, ràkúnmí Abu Jahl tí ó wà nínú àwọn ère ogun Badr, òun sá kúrò níbẹ̀ níbi tí wọ́n fi wọ́n sílẹ̀ sí. Wọ́n ti ṣe àmì sí wípé wọn yóò lo òun náà fún ìjùsílẹ̀. Ó sọnù fúngbà díẹ̀, ọwọ́ padà tẹ̀. Lẹ́yìn ọ̀rẹyìn, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam dúnbú ràkúnmí yìí ní orúkọ èèyàn méje. Hazrat Jabir ní ẹgbàá wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam dúnbú ẹran 70. Ẹyọ kan máa jẹ́ ti èèyàn méje. Ẹgbẹ̀je ni òǹkà wọn ní ọjọ́ náà. Àwọn tí wọ́n sì pọ̀ jù ni àwọn tí wọn ò ní àǹfààní láti dúnbú ẹran. Wọn ò ní ìkápá rẹ̀. Òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam tẹ̀dó sí ìta haram yìí, ṣùgbọ́n ilẹ̀ haram ni wọ́n ti ń kí àwọn irun wọn. Òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam fi ogún ẹran rán ènìyàn kan láti ilẹ̀ Aslam wípé kí ó lè kó àwọn ẹran ọ̀hún lọ sí ilẹ̀ Marwa láti lọ dúnbú wọn. Ìgbà tí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam dúnbú àwọn ẹran tán, wọ́n wọ inú àgọ́. Hazrat Khirash bin Umayyah ni wọ́n pè lọ́jọ́ yìí pé kí ó wá fá irun wọn. Wọ́n sì kó àwọn irun wọn sí ibi igi eléwé ọ̀bẹ̀dò kan. Àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní ṣa àwọn irun wọn, wọ́n sì ń pín láàrin ara wọn. Hazrat Amara náà mú díẹ̀ nínú àwọn irun wọn. Wọ́n máa fi wọ́n sínú omi fún àwọn tí wọ́n bá jẹ́ aláàárẹ̀. Wọ́n máa fún àwọn aláàárẹ̀ mu gẹ́gẹ́ bí ohun ìwòsàn. Wọ́n wòye sí pé ìbùkún wà nínú èyí. Nínú àwọn sàábé, ó ń bẹ́nu àwọn tí wọ́n fá irun wọn, ó sì tún bẹ́nu àwọn tí ó jẹ́ pé wọ́n gé irun wọn kúrú, ó sì ń bẹ́nu àwọn tí wọ́n gé irun wọn kù. Nínú wọn ni Hazrat Usman àti Hazrat Abu Qatada wà. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ní orí jáde láti inú àgọ́. Wọ́n wí pé kí Olúwa bá ṣàánú àwọn tí wọ́n fá irun wọn. Àwọn èèyàn jọ̀wọ́ níwájú wípé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba, àwọn tí wọ́n ń gé irun wọn kù ńkọ́? Ẹ̀ẹ̀mẹ́ta ni òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé Olúwa bá ṣàánú àwọn tí wọ́n fá irun wọn. Ní ẹ̀kẹrin wọ́n sọ wípé àti àwọn tí wọ́n gé irun wọn kù náà pẹ̀lú. Ẹgbàá wà yìí pé ọjọ́ mọ́kàndínlógún ni òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam lò ní ilẹ̀ Hudaybiyah. Wọ́n á sì tún máa sọ wípé òru 20 ni wọ́n lò. Muhammad bin Umar àti Waqdi pẹ̀lú Ibn Sa'd ní ọmọ ẹnubá ilé yìí. Hazrat Mirza Bashir Ahmad Samiyan nana rẹ̀ báyìí wípé lẹ́yìn ìgbà tí wọ́n bù ṣe pẹ̀lú ìdúnbú ẹran ìjùsílẹ̀, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam pàṣẹ fún àwọn èèyàn láti ṣẹ́rí sí Medina. Ní àsìkò ọ̀hún, ó jẹ́ pé wọ́n ti ń lò bíi 20 ọjọ́ ní ilẹ̀ Hudaybiyah ní inú ìrìn àjò wọn. Ìgbà tí wọ́n dé ilẹ̀ Qura'ul Ghamim ní ẹ̀bá Usfan, ó jẹ́ alẹ́. Báyìí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam kéde pé kí àwọn sàbí kí wọ́n kóra jọ. Wọ́n á sọ pé ní alẹ́ yìí súrà kan ti rí àsọ̀kalẹ̀ fún mi, eléyìí tí mo nífẹ̀ẹ́ sí ju ohun gbogbo tó ń bẹ nínú ilé ayé lọ. Òun náà sì ni inna fatahna laka fathan mubina liyaghfira laka Allahu ma taqaddama min dhanbika wa ma ta'akhkhara
ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما وينصرك الله نصرا عزيزا. eléyìí ni ẹsẹ̀ kejì sí ìkẹrin Suratul Fatah. ní ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n ó wá báyìí pé laqad sadaqa Allahu rasulahu ru'ya bilhaqqi latadkhulunna المسجد الحرام إن شاء الله آمنين محلقين رؤوسكم ومقصرين لا تخافون. èyí ni pé èrè òjíṣẹ́ Olúwa a ti fún ọ ní ìborí tí ó hàn gbangba tí ó láàmì kí a lè bá bẹ̀rẹ̀ sànmọ́nìkan fún ọ eléyìí tí yóò bo gbogbo kùdìẹ̀kudiẹ rẹ tí ó ti ré kọjá lọ mọ́lẹ̀ àti èyí tí ó ń bọ̀ lọ́jọ́ iwájú. Olúwa yóò sì mú ojú rẹ̀ pélé ọ lórí, yóò sì ṣí ọ̀nà àṣeyọrí fún ọ. láì ní tàbí ṣùgbọ́n Olúwa yóò fún ọ ní àtìlẹ́yìn tí ó ní agbára. Òdodo ni pé Olúwa ti ṣe àmúṣẹ ìran eléyìí tí ó fi hàn òjíṣẹ́ rẹ̀, nítorí pé láì ní tàbí ṣùgbọ́n insha Allah ẹ wọ ilẹ̀ Háràmì pẹ̀lú ààbò. ẹ jẹ́ni tí ó ń fa irun yín tàbí tí ó ń gé irun yín kù, tẹ́ ò sì ní ìfòyà kankan. èyí ni pé ìbá ṣe pé ẹ wọ Mákà ní ọdún yìí ni, wíwọlé rẹ̀ ò ní jẹ́ ìwọlé aláàbò, ìwọlé ogun, ìwọlé ìtàjẹ̀sílẹ̀ ni yóò jẹ́, ṣùgbọ́n ní ojú ìran ìwọlé àlàáfíà, ìwọlé ààbò ni ó jẹ́. fún ìdí èyí Olúwa ti ṣe ọ̀nà ààbò sílẹ̀ fún àmúṣẹ májẹ̀mú yìí. fún ìdí èyí ìran tí ẹ rí yìí yóò rí àmúṣẹ bí ẹ ti wọ inú Masjid Haram. eléyìí sì ni nǹkan tí ó wáyé nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ń ka àwọn ẹsẹ̀ yìí fún àwọn sàábé, nígbà tó jẹ́ pé àwọn sàábé kọ̀ọ̀kan sì tún ní àwọn ohun kòrò ní orí ẹ̀mí wọn nípa ìpẹ̀tùsí Hudaybiyah. ó jọ ń lójú pé a kùnà là ṣe ń darí báyìí. Olúwa sì ń kí wa pé oríire àṣeyọrí, débi pé kódà àwọn sàábé kan tí wọ́n kánjú wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé ǹjẹ́ ìborí leléyìí tí adarí láì ṣe tàwáàfù ilé Olúwa. ìró ìdọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wọ́n sì fi ìbínú hàn. wọ́n bá wọn sọ̀rọ̀ ráńpẹ́ eléyìí tí ó kún fún ẹ̀dùn ọkàn yìí pé ẹ̀sùn tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ kankan ni eléyìí jẹ́, torí pé ní tí ó dájú ni pé ìpẹ̀tùsí Hudaybiyah ìborí ńlá ni ó jẹ́. wọ́n rí i pé àwọn Kùráíṣì tó jẹ́ pé wọ́n ń gbógun tiwa nígbà gbogbo, àwọn ni wọ́n á fi ogun sílẹ̀ fúnra wọn tí wọ́n ń pèpè fún àlàáfíà báyìí. wọ́n èso ti ṣe májẹ̀mú àti ṣí Mákà sílẹ̀ fún wa láti wọlé ní ọdún tó ń bọ̀. ní báyìí à ń darí pẹ̀lú ààbò tí a bọ́ lọ́wọ́ fìtínà àwọn ará Mákà, tí a sì tún rí àmì àṣeyọrí àti ìborí tí ó ń bọ̀ lọ́jọ́ iwájú. fún ìdí èyí ìborí ńlá ni eléyìí jẹ́. ǹjẹ́ ẹ̀yin nìyẹn ti gbàgbé ni pé àwọn Kùráíṣì fúnra wọn ni wọ́n kó ogun wá bá yín ní àsìkò Uhud àti Ahzab, tó jẹ́ pé tontibílẹ̀ ti fẹ̀ tó ó fún gágá mọ́ yín tí ojú yín sì léròrò. bẹ́ẹ̀ ni ìpayín keke mú yín dógóńgó, ṣùgbọ́n ní èní àwọn Kùráíṣì ni wọ́n bá yín ṣe májẹ̀mú ìpẹ̀tùsí, májẹ̀mú àlàáfíà. àwọn sàábé wọ́n sọ pé òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alaihi wasallam a ti gbọ́ yé báyìí, ó ti yé wa báyìí. ibi tí wòye ti yín dé ìwòye tiwa ò dé bẹ́ẹ̀. ní báyìí a ti gbọ́ àgbọ́yé pé láì ní tàbí ṣùgbọ́n ìborí ńlá ni májẹ̀mú yìí jẹ́ fún wa. Hadrat Masih Maud alayhi salatu wasalam ní ẹ̀là báyìí pé Olúwa sọ ìṣẹ̀lẹ̀ Hudaybiyah ní Fathun Mubin, ìyẹn ìborí tí ó ní àmì. ó sì sọ pé inna fatahna laka fathan mubina. ìborí gan ó farapamọ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn sàábé, ó sì di ohun ìpẹ̀sìnà fún àwọn ẹlòmíràn, ṣùgbọ́n ìborí ńlá ni ó jẹ́. tó ti bó ti jẹ́ pé nǹkan tí ó gbọngbọ́n tí ó sì faraṣe ni. Àlámọ̀ Bàládírì kọ pé ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí àti èso rere ni ó dìde nínú ìpẹ̀tùsí yìí. lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n borí Mákà. àwọn ará Mákà wọ́n dà wọnú Islam, bẹ́ẹ̀ ni àwọn èèyàn wọnú Islam níjọ níjọ. nǹkan tí ó fà ní pé ṣáájú kí wọ́n tó ṣe ìpẹ̀tùsí yìí àwọn èèyàn ní àǹfààní láti pàdé wọn, bẹ́ẹ̀ sì ni wọn ò mọ̀ nípa àwọn àlámọ̀rí tí ó tọ́. àwọn èèyàn nílé dé ọ̀dọ̀ wọn láti gbọ́ ọ̀rọ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. ṣùgbọ́n nígbà tí ìpẹ̀tùsí Hudaybiyah wáyé,
àwọn èèyàn tẹ̀síwájú láti máa pàdé ara wọn. Àwọn abọ̀rìṣà ń lọ Medina, bẹ́ẹ̀ ni àwọn mùsùlùmí ń lọ Mẹ́kà. Wọ́n ń pàdé àwọn ẹbí wọn, àwọn elérò rere fún wọn, àwọn agbọ̀ràndùn wọn. Oníkálukú wọn sì ń tẹ́tí gbọ́ àwọn ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run Ọba àti iṣẹ́ ìyanu wọn. Wọ́n mọ̀ nípa eléyìí, wọ́n rí ìmọ̀ nípa àwọn àkèjẹ́ rere wọn, wọ́n sì ń fúnra wọn rí oríṣiríṣi àwọn mèremère ohun rere tí ó ń lọ. Ẹ̀mí wọn tẹ̀ sí ọ̀nà ìgbàgbọ́ tí tó fi di pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn dàgọ̀rọ̀, wọ́n tara ṣẹ̀ṣẹ̀ wọnú ìgbàgbọ́. Láàárín àsìkò Hudaybiya sí ìborí Mákà, òun ni wọ́n wọ inú Islam. Àwọn ará yòókù bẹ̀rẹ̀ sí ní mọ̀ nípa Islam tí tó fi di pé gbogbo ará Mákà wọ́n wọ inú Islam. Ṣé àwọn ará ilẹ̀ Lárúbáwá kún retí kí àwọn Kùráìṣì nígbàgbọ́ ni? Ìgbà tán sì nígbàgbọ́, àwọn Lárúbáwá nígbàgbọ́ lápapọ̀. Hazrat Masih Maud alayhi salatu wasalam sọ wípé ìgbà tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ṣe ìpẹ̀tù sí Hudaybiya, nínú àwọn èso rere tí ó mú dìde òun ni wípé àwọn ènìyàn ní àǹfààní láti pàdé wọn. Wọ́n sì ní àǹfààní láti tẹ́tí gbọ́ ọ̀rọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Báyìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní di mùsùlùmí níjọ níjọ. Ní ìṣáájú wọn ò ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam torí pé gàgá kan bẹ láàrin wọn àti òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, eléyìí tí ò jẹ́ kí wọ́n mọ ẹwà òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam àti àkìjẹ́ rere wọn. Ní ọ̀nà kejì, bí wọ́n ti ń pè wọ́n ní òpùrọ́, àwọn náà ń pè wọ́n ní òpùrọ́. Wọn ò الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. واذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر.